ọmọ Mayako Abdulmumin Mayako Adékúnlé Mayako ọmọ Adékúnlé Mayako ọmọ Mọ́tọ́lá Mayako àmọ́ wọ́ọ̀kì Mayako ó jáde èyí tó tún ṣe òmíràn inú àlàálá kan wá Mayako. Akọrin bẹ́ẹ̀ ni jẹ̀kọ́ akéwì bẹ́ẹ̀ ni láyìn èmi náà mà kọ́ àṣẹ ìdáhùn ẹ̀dá lódì rẹ̀ wà bákùkọ tèmi iṣẹ́ gbé mi fúyà ó dìlẹ̀ ni àwọn kún ní bàlọ́ ṣe bẹ́ẹ̀ ni ọba bàlọ́ lọ́ba kú olólùfẹ́ máa bá mi gbọ́ òjèrè àmọ́ wọn kì í sọjọ́ ìbílẹ̀ ni ó. Adékúnlé ọmọdékúnlé Abdulmumin ni mò ń ké sí nígbà ìjọ ọgbà ìjọ. Happy birthday to you ọmọ Alhaji Abdulrasaq Àtúngẹ̀ni bàmí kí ààrẹ onínú rẹ̀ ni mò ń ké sí lọ́wọ́lọ́wọ́ ọ̀rẹ́ mẹ̀kúnnù ní bàbá àtìyá ọ̀rẹ́ aráàlú táyé ń fẹ́ gbogbo èròǹgbà yìí náà wá sí ìmúṣẹ lálàlá rẹ̀ bí. Àmọ́ ó lọ́wọ́ Mọ́tọ́lá ọmọ Àjàlá tí bá àkọ́tí mo ní o máa fẹ́ lákó mọ̀mọ́ nira bó ṣe ń lé lọ́dún ìwòye àmọ́dún kò ti lékún lóye nímọ̀ kó mọ́ ṣẹ̀rọ ayé o ní ṣílẹ̀ tẹ̀ ìgbésẹ̀ rẹ̀ ò ní bá ayé nú àrídìnú ni àwọn kọ́ máa dàrí bó ṣe kùtẹ̀bí tara ojúlù máa tàfẹ́ nífẹ̀ẹ́ àmọ́ ó kì í àdàbẹ̀bí Germany sọ́yà àwọn bàbá tó bí ọlọ́mọ gangan mo bá lóògùn. Ìbàdàn níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ àjẹ̀gbìn yóò àbíkárà mọ́rin mu. Ìbàdàn mẹ́sẹ̀ ọ̀gọ̀ nílé Olúyọ̀lé ìlú Bíkúnlé Àgbàlá Bíkúnlé ó tó kòkò sáré òdèrè ọmọ dákan lògàn lóko bẹ̀rẹ̀ òtẹ́ gbòǹgbọ̀nà sómi sùúrù ẹlẹ́yẹlé lára láìpò mu àṣejì rẹ lómi àmúbùwẹ̀ nílẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ àmọ̀wọ́ kì í àmọ̀wọ́ ẹgbẹ́ arẹwà lọ́kùnrin ni adúmáàdán ní òun máa dágọ̀ ìjọgòjì ọ́ ìwọ lọ máa rí gẹ̀yẹ́ gbọ̀ngàn ike mi ò jọ tó yá ẹ má ṣe gbé mi fọ́yà o ẹ̀yìn mi ò jọ tó ṣàlẹ́ àwọn bàbá tó bí ọlọ́mọ ẹ má ṣe gbé mi fó ṣàláwẹ̀ láyé àmọ́ ó lọ máa gbọ́ wọ́n tí ọ̀jẹ̀ ọ̀sáré ogun bẹ́ẹ̀ ń kárá òbíjí kan èèkàn mọ́lẹ̀ ọmọ èṣù bèsì Dékúnlé akínílé bàbá ẹni gámọ̀ nílé yẹyẹ ni. Ìwọ lọmọ wọn ní kiri o ìwọ lọmọ ewu ìwérin ọmọ adálẹ̀ gbòòrà ọmọ ewu ìwérin adálẹ̀ gbèsè gángan ìkírè ládálẹ̀ kọṣọ àwájẹ níláwọn bàbá tó bí lọ́mọ. Onígbórúurú jájòjì ò gbọ́dọ̀ wọ àjòjì tó bá wọ bẹ̀ yóò dẹ̀ ní ẹbọra. Ìkirè ọmọ adídòdò gbayì dòdò kiri wù mí ẹ bá ń mú kan kí n mú bọnu. Ọmọ wa kì í tẹ̀bí tẹ̀rá tó lólùfẹ́ Afẹ́nifẹ́re náà ń gbé. Kò ní já ṣe mọ́. Fàlàmọ́ kò ní já ṣe mọ́. Ọmọ Mọ́tọ́lá kò ní já ṣe mọ́. Ọmọ Adékúnlé kò ní já ṣe mọ́. Happy birthday kò ní já ṣe mọ́. Àmọ́ òun Adé kò ní já ṣe mọ́. Kílẹ̀ wí kò ní.